tí a bá wò ó ẹ rí i pé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn èèyàn ńláńlá àti máa wúlẹ̀wúlẹ̀ wọn ó le púpọ̀. Jésù wáyé kò bímọ kò lóbìnrin, ṣùgbọ́n Ọ̀rúnmìlà bímọ. Ọmọ Ọ̀rúnmìlà pọ̀, Ọ̀rúnmìlà lóbìnrin, obìnrin rẹ̀ pọ̀. Láti wá lè sọ pé àwọn ìdílé Ọ̀rúnmìlà rèé, ó ṣòro láti tọ́ka rẹ̀. Àmọ́ ibi tí àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wà lónìí, ṣùgbọ́n a mọ̀ pé ó bímọ. Àmúsùn, Dọ̀pẹ̀mú, àwọn ọkọ àwọn ọmọ rẹ̀ nu. Ìyàwó rẹ̀ pọ̀, Òṣùnláyà. Ìyàwó pọ̀ rẹpẹtẹ t'Ọ̀rúnmìlà ní. A lè sọ pé 10 ni, 20 ni. Àwọn tó jẹ́ ọmọ rẹ̀ náà a lè sọ wọ́n. Kò sí olùfá tó tọ́ka sí pé tọ̀ iye 10 ni ìyàwó rẹ̀, 20 ni o. Kò sí olùfá tó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a lè máa kà wọ́n. Bóyá tá a bá rí àwọn èèyàn tí wọ́n bá tún ṣèwádìí lọ́jọ́ iwájú, kàn ṣe àkójọpọ̀ iye ọmọ tí Ọ̀rúnmìlà bí, iye ìyàwó tí Ọ̀rúnmìlà fẹ́. Tá a bá rí àwọn èèyàn tó tún lè ṣiṣẹ́ lórí eléyìí, yóò wúlò fún wọn. Ṣùgbọ́n ní báyìí kò tí ì sẹ́ni tó lè sọ pé iye ọmọ báyìí ni Ọ̀rúnmìlà bí. Òtúfẹ̀, ibẹ̀ ló ń gbé. Wọ́n máa ń ti kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé. Ìkọ̀lé Èkìtì oníkọ̀lé ayé. Ifẹ̀, b'Ọ̀rúnmìlà ṣe ń gbé ní Ifẹ̀ bẹ́ẹ̀ ló ń gbé ní Ìkọ̀lé. Bó ṣe ń gbé Èkìtì ló ń gbé Ifẹ̀. Òkè Ìkàsẹ̀, Òkè Ìgẹ̀tì, ilé Ọ̀rúnmìlà ni, tí a mọ̀ ní ilé Ẹ̀dú. Ṣùgbọ́n láti sọ pé iye ọmọ báyìí, iye obìnrin báyìí, kò tí ì sí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.